Baba mati minimum adani teni body uta amoni teni body mo asini teni body she onlolore mi alanu mi alashiri mi alabu mi olupamo mi olugbeja mi olusegun mi onlolepa onloleti onlalewe onlaleshe olaruko ojo adagba mati pa onloba nla baba tun gba ni oloruko nla oruko tun wo ni olowo nla owo tun yo ni kini o wa se mi ti o niyan ba to fe mi to ka mi to de pe mi o titi aye ni o ma fun mi oba ti ko ni raiva ewo ara ni tuba ni ba fi mu ni olohun ori mo lade o o ma fe ya pe ya o o ma fe mu pe mu o ma iru e fun o gara ni be ni rewa aja mo lo do ti o ya si bi ana mi ageju ba gaju ba ye ti o wolu o me gboro titi o ti jade orin emi to gba nko gbe to ni imisi agbara agbara nla to gbona reti reti pelu owo agbara jade today latowo omo woli evangelist adebayo bode benjamin woli ben to pe akoli e ni iju ope bara ba san ti bo ti ju ni metiti ko se ye ti ba ko wo ike ninu igbo awoko lo guide orin emi tutun nene iju ope iru ijo wo iru ijo wo iru ijo wo majo fun baba ijo ope ni majo rele isi e gba bẹẹ e gbo awon edo ki orin emi orin ope ta fi san ore tori mi gba lowo olorun oba seda oko olope la o mu sara era ileyi ke gbo wo ninu ijo ninu ile ninu moto l'office e ri bọlọrun oba mi ti mogo jade ninu ogun afogo sederun se pari ise sibe oniruru it track lo wa ninu iju ope lara eni o ma ja sope iju ope isoji iju ope ni e bere fun loni o wa ni gbogbo ile itaja to nta cassette to je ojulowo ile ise awoye lo gbe jade marketed and distributed by awoye music palace the talent builder t'office won wa ni shop 15 and 16 Awoye ni Jesus Street opposite Ologbon Microfinance Bank Ore Merin Ogbomoso Oyo State Ero Ibanizoro won ni 0703181879 E tun ri ra lodo Bebeto Worldwide Music Subnumber 9 Olagoke Akawo Street Abayomi Iwo Road Ibadan O wa lodo Henry Music Lalaba ati Mike Record Losodi Iju ope oni won lese wa o ti jade o jade o ti jo so pa fun